Ó tún ti ṣẹlẹ̀ o, ẹ̀yin tèmi, ṣé dáadáa lẹ wà, ṣàlàáfíà lẹ wà. Ẹ̀yin èèyàn mi, ẹ wá bìkan kí ẹ fìdílé o bí ẹ ò ṣe máa gbọ́ bó ṣe ń lọ ní wákàtí yìí. Ẹ̀yin èèyàn, ẹ ṣáà mọ̀ pé oríṣiríṣi awuyewuye ló ń lọ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin pẹ̀lú Ìyábọ̀ Òjó lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ẹ mọ̀ pé oríṣiríṣi ìjà ló ń ṣẹlẹ̀ tó fi jẹ́ wípé gbogbo ẹnikẹ́ni èèyàn kéèyàn tó bá ti dá sí báyìí níṣe ni Lizzy Anjorin fi àwọn èpè ńláńlá tí ó fi ránṣẹ́ sí wọn. Ẹ̀yin èèyàn wa, mẹ́wàá ń ṣẹlẹ̀ o, bẹ̀bẹ̀ ń ṣẹlẹ̀. Tí ẹ kò bá gbàgbé, gbogbo wa la mọ̀ màmá wa Lọlá Àlàó. Ẹ̀yin èèyàn wa, ẹ mọ̀ pé actress kan náà ni ní movie industry yìí. Ẹ mọ̀ pé èèyàn tímọ́tímọ́, ọ̀rẹ́ dáadáa àti bí ẹ̀gbọ́n gidi òun ló jẹ́ fún Ìyábọ̀ Òjó. Ara àwọn tó súnmọ́ Ìyábọ̀ Òjó gan ni o. Ẹ mọ̀ pé tí ẹ kò bá gbàgbé, arábìnrin yìí jáde láìpẹ́ yìí láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó tó ní wípé abiyamọ gidi, abiyamọ tó yẹ kí wọ́n gbóríyìn fún oní Ìyábọ̀ Òjó. Ó ní wípé ẹni tí ó ṣe sábà, ẹni tí ó ṣe fọ̀rọ̀ lọ, ẹni tí ó ṣe béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ oní Ìyábọ̀ Òjó. Ní gbogbo nǹkan tí ẹ̀ ń rí lórí social media tó ń lọ lọ́tùn lósì níwájú lẹ́yìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó ní kò kí n ṣòro nǹkan tí Ìyábọ̀ Òjó jẹ́ nìyẹn o. Ó ní gbogbo eléyìí wọ́n kàn fi wá ìṣubú Ìyábọ̀ Òjó ni. Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó tó fi mọ́ wípé ó ń sun ẹkún. Ó ní wípé lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà gan, ó ní òun ló ń pe Ìyábọ̀ Òjó kí ó jọ kó bá ń wá lọ́ọ̀yà fún bàbá Ìjẹ̀ṣà kó tó di wípé Ìyábọ̀ Òjó gbọ́ nǹkan tí bàbá Ìjẹ̀ṣà ṣe tó fi bínú, tó ní wípé láyéláyé òun ò ní gbọ́, òun ò sì ní gbà. Ẹ̀yin èèyàn wa, ó ní wípé abiyamọ gidi tó máa ń jà fẹ́tọ̀ àwọn èèyàn, kò bá àjọkùnrin, kò bá àjọbìnrin, bó jọ́mọdé ni bó jágbà, ó ní Ìyábọ̀ Òjó èèyàn gidi ni o. Ẹ̀yin èèyàn wa, tí ẹ sì mọ̀ wípé màmá wa Lizzy Anjorin wọ́n ní wípé Ìyábọ̀ Òjó kì í ṣe èèyàn gidi o, wípé ó kàn fi orúkọ àwọn èèyàn ó fi ń gba donation lọ́tùn lósì níwájú lẹ́yìn ní. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, kí a tó lọ bòmí, ẹ mọ̀ wípé láìpẹ́ yìí ó ní Ìyábọ̀ Òjó àti Lọlá Àlàó náà ṣe baby shower fún Priscilla, èyí tí gbogbo wa mọ̀ sí ọmọ Ìyábọ̀ Òjó. Ẹ̀yin èèyàn, ẹ mọ̀ pé baby shower náà ó dùn ó lárinrin, àyè gbọ́ ọ̀run mọ̀. Ẹ̀yin èèyàn wa, nínú baby shower yìí ó máa ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àṣírí kankan ti jáde o, ẹ̀yin èèyàn, níbi tí Ìyábọ̀ Òjó tí ó ti sọ̀rọ̀ nípa Lọlá Àlàó. Ẹ̀yin èèyàn wa, Ìyábọ̀ Òjó dúpẹ́ gidi gan lọ́wọ́ Lọlá Àlàó. Ó ní ó dúpẹ́ tó jẹ́ alátìlẹ́yìn gidi fún òun, tó jẹ́ èèyàn tí òun lè lọ sáwá lọ bá ní ìgbàkigbà lóòrèkóòrè. Ó ní òun dúpẹ́ gidi gan fún ó jẹ́ ẹ̀gbọ́n obìnrin èyí tí òun kò ní. Òun dúpẹ́ nítorí pé ó máa ń fi gbogbo ìgbà ó máa fi ń tẹ́tí sí ìṣòro òun, tó máa fi ń tẹ́tí sí complain òun. Ẹ̀yin èèyàn wa, Ìyábọ̀ Òjó dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ Lọlá Àlàó. Ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ o, ẹ̀yin èèyàn wa. Ọ̀rọ̀ náà pọ̀ gan nínú ilé baby shower náà. Òun náà ni Lọlá Àlàó ti wá sọ̀rọ̀ nípa Ìyábọ̀ Òjó fún ìgbà kejì. Ó ní wípé èèyàn gidi ni, èèyàn dáadáa ni. Ó ní ẹni tó sọ Ìyábọ̀ Òjó nù, òun ló sọ nǹkan gidi nù. Ẹ̀yin èèyàn, ṣé lóòótọ́ ni wípé ẹni tó sọ Ìyábọ̀ Òjó nù, òun ló sọ nǹkan gidi nù? Ẹ̀yin èèyàn wa, Lọlá Àlàó sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ó ní pé ọmọ gidi, èèyàn dáadáa, ọ̀rẹ́ dáadáa tó ṣe fọ̀rọ̀ lọ, tó ṣe fi ọ̀rọ̀ tọ̀, ó ní Ìyábọ̀ Òjó. Ẹni tí ó ṣe sọ ìṣòro fún, ẹni tó máa ń gba ìjà oníjà tí ó sì jà dáadáa. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ yìí ṣé kò ti wá dojú nítorí àwọn kọ̀ọ̀kan sọ pé Ìyábọ̀ Òjó èèyàn burúkú, èèyàn tí ò dáa ni, wípé ó máa ń rányàn lọ sẹ́wọ̀n ni o, ó ń pààyàn ni o, ó ń fi àwọn ọ̀rọ̀ ọlọ́rọ̀ ó fi ń gba donation ni o. Bẹ́ẹ̀ náà làwọn kọ̀ọ̀kan sọ wípé Ìyábọ̀ Òjó kì í ṣe èèyàn bẹ́ẹ̀ o, wípé ó ń jà fẹ́tọ̀ ènìyàn ni, wípé ó máa ń gbèjà èèyàn ni o, kò fẹ́ kí ìyà máa jẹ ẹnikẹ́ni tó bá súnmọ́ rárá àti rárá. Nínú baby shower náà ni Ìyábọ̀ Òjó ti sọ̀rọ̀ nípa ara rẹ̀ wípé gbogbo wọn bá ṣe péjú tán péjọ tán bá ti ṣẹ́ èpè tó, ó ní wípé kò kan òun o, wípé èpè náà lè mú òun àdàbí tí òun bá gba owó lọ́wọ́ ẹnikẹ́ni tàbí nǹkan tán bá sọ wípé òun ṣe lóòótọ́ ó ní èpè wọn lè mú òun wípé ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀ tí òun ò bá ṣe ohunkóhun nínú gbogbo nǹkan tí wọ́n ní pé òun ṣe, ó ní èpè ò lè mú òun, bẹ́ẹ̀ sì ni kò lè mú kankan lára àwọn ọmọ òun àti àwọn tó súnmọ́ òun. Ẹ̀yin èèyàn wa, ìjà yìí kọjá bẹ́ẹ̀, ó kọjá bí a ti rò, nítorí nígbà tí màmá Lọlá Àlàó jáde lálákọ̀ọ́kọ́ láti wá sọ̀rọ̀, ọ̀rọ̀ náà kò dúró dáadáa o. Níbẹ̀ náà ni ìyá wa Lizzy Anjorin ti jáde láti wá sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sí Lọlá Àlàó tó ní wípé àgbàyà ni, aláìlójútì ni, wípé ọ̀rọ̀ náà ò kàn án. Ẹ̀yin èèyàn wa,
ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ o, ó máa kọjá ibi tí a fi sí. Tó ẹ̀yin èèyàn wa, ohun tí a ní ká mú wá fún yín lónìí rèé. Bí ẹ bá ṣe lérò lórí ọ̀rọ̀ àwọn méjèèjì Lizzy Anjorin àti Ìyábọ̀ Òjó yìí, ẹ̀ǹtẹ̀ bá rò pé ó ń sòótọ́ ọ̀rọ̀ náà àwọn méjèèjì, ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká pàdé ní comment section kí a lè sọ̀rọ̀ nípa rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀ ẹ̀yin èèyàn wa, a tún máa pàdé láyọ̀ àti lálàáfíà kí ẹ ní ọjọ́ tó dára. Ó dàbọ̀.